ẹ jọ nítorí Ọlọ́run ṣé ti bá róbìnrin tó dáa tó bá lè bá wa fi mọ̀ ṣọ̀kan ṣé ti bá fẹ́ fún ọkọ mi ṣọ́pọ̀ jù. ó ti ṣẹlẹ̀ o ẹ̀yin èèyàn mi ẹ farabalẹ̀ kí ẹ gbọ́ ohun tí ó ń ṣẹlẹ̀ nínú fídíò tí ẹ̀ ń wò yìí ẹ̀yin èèyàn nínú fídíò yìí ọ̀rọ̀ pọ̀ gan ni nínú ìwé kọ́bọ̀ fídíò tí ẹ̀ ń wò yìí nítorí nínú fídíò yìí lẹ́ ó ti máa gbọ́ bí Lizzy Anjorin ṣe sọ̀rọ̀ nípa pé tóun bá rí ìyàwó kékeré èyí tó fẹ́ bá òun fi mọ̀ ṣọ̀kan òun ṣetán láti fẹ́ fún ọkọ òun ẹ̀yin èèyàn kí ni ohun tí ẹ̀yin lérò pé ó ń ṣẹlẹ̀ gangan ẹ farabalẹ̀ kí ẹ gbọ́ gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ nínú fídíò tí ẹ̀ ń wò yìí. àdótòṣì failed actress tó o bá bí gba ọmọ wa mọ sàárè wọn àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ló gbé wá ìwà ti Fọlá. mo ń béèrè pé bẹ́ẹ̀ni àtọkọ mi ṣe busy ọkọ mi Kaduna èdè Kàfàṣà tí bá rí ọmọbìnrin tó dáa tí bá rí ọmọbìnrin tó ń rán ọmọ ṣẹṣẹ tí bá fẹ́ fún ọkọ mi ṣó ti pọ̀ jù ẹbí wípé kí ni reason ṣe rí àwọn bàbá tó great lánàá tí wọ́n níyàwó púpọ̀ gbogbo àwọn ìyàwó yẹn wọ́n di wigs wọn mú síbí made Abiola. ìyẹn ẹgbẹ́ alábòsí ń gbọ́ ṣe lè di ìyàwó kékeré lẹ́ẹ̀dẹ́ àwọn màmá oníṣòyòyò tó bá wà interested kó máa send application à ń gba application wọlé ń sìn ìyàwó kékeré fún ọkọ mọ́mi oníṣòyòyò ó yáyáyá who dey interested show yourself no that message nǹkan tí wọ́n sọ mẹ́ indirectly ni wọ́n sọ fún yín pé sẹ́ríìsì kíkú pa ẹ́ sẹ́ríìsì kárùn pa ẹ́ gbórí wọlé kó gbèpè ẹni tó bá gbọ́n na only the OGs wey get sense na im go know say all those things na opposite so kò tó bá fẹ́ gbèpè o lè gbẹ́rí sí o lè tẹ́rí wọlé o kò tó bá fẹ́ gbèpè tó fẹ́ gbọ́mọ sí mo ṣe bí àṣà wọn o lè gorí wọlé o lè tẹ́rí sí but kò tó bá mọ̀ pé o fẹ́ peace fàyè ẹ èmi ò tiẹ̀ mi tiẹ̀ ní kankan láti sọ mo kàn ṣe ti rí mo ní tí n bá fẹ́ yàwó fún ṣé ó bàdì kò bàdì ìyá mi kò bàdì rárá ó wà òkè bàjẹ́ ó wà òkè àwọn ti tẹ́lẹ̀ tó wà lẹ́yìn gan-an wọ́n ń gbádùn lọ́wọ́lọ́wọ́ báyìí ó wà òkè kudos to you mama kudos to you ma ìbá yín mo gbé fún yín o ìwọ́rí ẹ̀sẹ̀ jẹ má wá fún mi o peace ni mo bá wá o I come in peace mi ò gbé wúdé o àníkà wá wò bí amaríyàn tó fẹ́ send application wọlé ni get alright o màá dẹ̀ máa rí yín náà o.